Mo kí gbogbo wa àkúṣẹ́ àkúfẹ́ ṣéwù ìfẹ́ náà ò ní bàjẹ́ kò ní bàjẹ́ láyé kò ní bàjẹ́ lálẹ́ kíyámọ̀. Mo kí yín èmi ọmọ yín Dr. Abdulwasiu Shittu náà mo tún sọ̀rọ̀. Ẹ rí ẹ̀yin àgbà ní iṣu atẹnumọ́rọ̀ kì í jóná. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tá a wáyé ọ̀rọ̀ ilé iṣẹ́ Ibrahim tó wà ń bàdàn náà mo ṣì ń pè ń sí torí pé iṣẹ́ tí ṣé ò gbé fún mi ni ṣé wò sì gbọdọ̀ rán ìránṣẹ́ kó kọ̀ bẹ́ẹ̀ náà sì ni gbogbo yín náà ni ṣé ò rán mi sí àtẹ̀ntẹ̀ ọ̀rẹ́ platform àtẹ̀ntẹ̀ ò sí bẹ́ẹ̀ lóun jẹ́ kí gbogbo àwa tí a bá rọrí platform mi àwọn kan tá à ń sọ yẹn máa bá wa ṣí ẹ̀ káàkiri fáwọn èèyàn ẹ bá ẹ ṣí ẹ̀ fáwọn ọ̀rẹ́ yín ẹ ṣí ẹ̀ sí platform sáré àyín ẹ ṣí ẹ̀ sí platform ẹgbẹ́ yín torí pé ọ̀rọ̀ ṣé Ibrahim lélẹ̀ àwọn olóríṣi kọrin wọn ní pé ànábì là ń pè yín ẹ jáde wá ìpè ànábì là ń pè yẹn má sùn lọ ọ̀rọ̀ ànábì òjò yẹ̀yẹ́ bẹ́ẹ̀ ni ìpè ṣé ò lè mí pè yín mi ò pè kẹ́ fún mi lówó mi ò pè kẹ́ ràn mí lọ́wọ́ ìtí mò ń pè yín lé lórí òní kẹ́ ẹ jẹ́ kí àjọ ṣiṣẹ́ ilé ṣéwù ká láṣeyọrí ń bẹ́ẹ̀ káwọn ọmọ ṣéwù kan inú wọn dùn pé àwa Yorùbá máa gbìyànjú o a máa tún lé bàbá àwọn ṣéwù tó gbogbo àwọn ọmọ ṣéwù inú wọn ò dùn bí ilé yẹn ṣe rí ọ̀rọ̀ tó ń sọ́pọ̀ àwọn Yorùbá á kú díẹ̀ káàtó ẹ jẹ́ ká tún ṣe. Ẹ rí tábàtì bá ní mò ń pè síṣẹ́ ṣéwù mò ń parọ́ tẹ̀ ń jẹ mí ìṣòótọ́ fún ìtàn mò ń pè síṣẹ́ ara wa ní iṣẹ́ tèmi iṣẹ́ tiẹ̀ iṣẹ́ gbogbo wa tí ò bá sínú mọ̀lẹ́dí ṣé olùkù so iṣẹ́ tí mò ń pè sí iṣẹ́ ara yín ni iṣẹ́ ara wa ni tó pé tó bá dẹ̀ nípa ilé ṣéwù kì í ṣe ilé ètò oko wọn àti ṣéwù ẹ tó bá ní iṣẹ́ ṣéwù kì í ṣiṣẹ́ ètò oko wọn àti ṣéwù. Mọ̀nàdá ṣe Manzuru Niyas mo wà pẹ̀lú wọn ní nǹkan bíi Tuesday méjì tó lọ sẹ́yìn mo lọ bá wọn lẹ́kọ̀ọ́ ni àwa jọ ń sọ̀rọ̀ àwa ẹ tó jẹ́ sísá mi wá interview wọn ṣé ìwọ sọ pé Mọ̀nàdá ṣe Ibrahim sọ gbogbo ń tẹ́ ẹ mọ kí ó lè ti kàdó tí níwà ní ṣéwù pé tó bá jọ pé ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn tá a mọ àwọn ó di jọ́ àlè kíámọ̀ káwọn ká tó mọ àwọn ó jọ jọ́ àlè kíámọ̀ tá a bá mọ àwọn pé àṣìṣe ń bú ṣèṣe nílé ó ní gbogbo àwọn tá a là á kábàámọ̀ ẹni tó ṣe dáadáa yóò kábàámọ̀ pé òun ò ṣe tó ẹni tó gbà fún ṣéwù tán yóò kábàámọ̀ pé òun ò gbà fún tó ẹni tí ò ṣe rárá náà máa kábàámọ̀ akínú tó òun ò gbà fún àṣẹ báyìí lórí. Ọ̀rọ̀ ṣé Ibrahim ni tá a tún gbélé ní ọmọ wọn ṣé Manzuru Niyas lọ́sẹ̀ méjì nǹkan bíi Tuesday méjì sẹ́yìn wọ́n ṣe ní tòótọ́ nìyẹn èyí tí mò ń pè é sílẹ̀ ní ẹni tó bá dá sí yóò kábàámọ̀ pé akérò tó wò ṣe jù báyìí lọ ẹni tí ò bá ṣe dá sí náà yóò kábàámọ̀ pé tó wò ká dá sí ẹnì kan ò tiẹ̀ lè dá sí tá à ń sọ yìí àfikún ẹ̀pọ̀ ọmọ ṣé òdodo ni tó gbogbo ẹni tó pe ṣé òun ní bàbá òun bàbá ṣé ọmọ ṣé lòun gbogbo akọ́lọ́ ọmọ ṣé ò ara àbíta àti máa ń mẹ́ni tó jọmọ ṣé àtẹni tí ò jọmọ ṣé ò ládé yìí ìtò ṣòro fi hàn láyé lówó nílé ayé o tí ó tọ́ pé gbogbo alámọ̀ pé owó ló ṣòro làwọn yẹn máa ń ṣàwọ̀ fún jù lẹ́yìn owó lọ́dọ̀ yẹn àgbàlagbà Ismail Azam lọ́dọ̀ àwọn àgbàlagbà ó tún ṣòro ara tó ṣòro láti fi hàn ni ní Ismail Azam ṣùgbọ́n àlọ́ síbẹ̀ ọ̀rọ̀ Ismail Azam ní ìsìn ọ̀rọ̀ owó là ń sọ bí yóò bá nífẹ̀ẹ́ yẹn dópinpin yóò ní fún owó ẹ̀ àfẹnitọ́lọ́ bá fi rárá tọrọ kó láwọ́ mi wá bèrè ó fúnra mi mò ń bèrè fún ṣé Ibrahim ni mò ń bèrè fún lé wa tá a pè lé ṣé Ibrahim tó wà bàdàn ṣáàmọ ṣé wò nílé lé wọn náà ní wọn nílé ń bẹ wọn bá ṣe wà lẹ́jọ́ àwọn ọ lè dé sílé ọ lè dé sọtẹ́ẹ̀lì ṣùgbọ́n ilé gbogbo wa ni ẹjẹ́ àjọ pọ̀wọ́pọ̀ ká dá sí i ẹjẹ́ àjọ dá sí i bó bá kú dá sí i ó jèrè bó tún dá sí i ó jèrè èmi wá rò pé kò yẹ kọ́rẹ́ nìkan bí aṣẹ́wù ni o àlífà ni o mùrídì ni o mùrídì tí ò yẹ kó dá sí ọ̀rọ̀ ṣé Ibrahim tó kó bá a ṣe gbé agbé lọ́nà tó máa rọrùn ni ọtún wá náà tá a sọ síwájú pé bí yóò bá jí ju 1000 lọ
tó bá fún ẹni 1,000 every month fódìdí oṣù mẹ́wàá wọn náà ti dá sí i kánípẹ́ tálíkà pín ní ẹni òdòwó lọ́wọ́ rárá ni o ọ̀nà kan nìyẹn mi rò pé kárẹ́ nìkan tí 1,000 naira ó wàá ṣòro fún àwọn ọmọ ṣé Ibrahim kó fún ṣé 1,000 lóṣù mi rò pé kó wà àfi tí yóò bá fẹ́ ṣe amúrọ̀rùn ni kó lè bá a kárí ni a fi ń ṣe báyìí a tún sọ wípé kí àwa tá a jẹ́ àwa àlífà àwa ṣéwù ní sáwí àwa ká ànáwọ̀sọ ipa ọ̀rọ̀ lè ṣéwù yìí bó ṣe 1,000 la lè rí fún ṣéwù kódà bó fẹ́ 500 ní mòdìdí kọ̀ọ̀kan sáwí àkàndá tá a rí kó jọ tá a ṣe kó dé káàtì tá a ṣe kó jíṣẹ́ yóò kó wa lọ́wọ́ tá a ṣe yìí àbí kí ọ̀tẹ́ pé sáwí àkọ́kọ́ o 500 ní kọ̀ọ̀kan lóṣooṣù àbí 1,000 ní ààrẹ tó lè ṣe jù bẹ́ẹ̀ lọ káwá gbà bẹ́ẹ̀ lóṣooṣù fóṣù méjìlá fún ṣé o báwa tá a jẹ́ mọ̀kádà àbí àlefa àbí ṣé o tá a bá dá bẹ̀ bọ́ tá a máwọn ọmọ kí wa tá a gbà wọ́n níyànjú láti ṣe tá a ṣe fi jíṣẹ́ gẹ́gẹ́ bí dẹ́yìn àfa sọ fún wa wọ́n kọ́ àkọọ́lẹ̀ pàlífà ẹ̀ náà ló ṣe kí wọ́n fáwọn ẹ̀ ládàá tó ṣe wọ́n ṣètò fàlífà ládàá pọ́ bíbọ́ náà ló ṣiṣẹ́ ẹ̀ nì kí ni ìkọ̀ yẹ kó ṣòro tẹ́gbẹ́ lóòótọ́ la fẹ́ ṣe fún ṣe wò mo lọ sọ́nà 1,500 tó ń pọ́ mo fi pé ẹni tó tiẹ̀ wá burú fún pín yóò rí 500 fún ṣé olóṣù àbí 1,000 kó wá ṣe bẹ́ẹ̀ gbogbo láti mú rọrùn fún gbogbo ẹni tí ó bá ní kó náà lè jẹ́ ní orí yẹn ni ẹni tó lè fún 50 wa ẹni tó lè fún 100 àwọn èèyàn tẹ̀ tí ń fún wa tẹ bá wákàtí mo ṣe sókè yẹn àwọn èèyàn tó ti ń fún wa lówó sẹ́ni tó ti fún wa tẹ́tẹ̀ tó ń fún wa gbìyànjú kájọ ṣiṣẹ́ yìí lóòótọ́ iṣẹ́ ìwò sọ fún mi ó lẹ́yìn tó bá fún wa ká gbà á ẹni tí ò fọ́ ká má bàjá pé a fẹ́ akọ iṣẹ́ ó ṣe òun ṣe ìbúrábò òun kápá láti tún lé òun ṣe pé èyí tó ń pè wá sí òun fẹ́ ká ṣoríire ni òun fẹ́ ká rálẹ̀ kí gbígbàdúrà ló fi ká pe gbogbo mọ̀rídìí òun kan dá sí i torí náà ẹ jẹ́ káwa náà gbé káwa náà wọn olóríire yìí gbogbo bá a ṣe ń báṣẹ ìbọ̀ mo ti ń gbogbo ẹ̀ mo ń fin lálàyé kó rọrùn fún dókítà kó wa aráyè kó wa máa ṣe blogger kó wa máa ṣe kíní báyìí ṣéwù ló rọ̀ fún wa ló rọ̀ wá fún rẹ̀ ká lè máa ṣe yí ká dìde sọ̀rọ̀ ṣéwù tó pé jọ́kan náà wọ́n náà máa retí kí ṣéwù dìde sọ̀rọ̀ ẹ̀ o tó bá tì síwájú olóògbà Kùránì yáyọ ẹlẹ́sìn lámọ́ náà falẹ̀ tá a fún síbi mọ́ kọ́dà mọ́tẹ́rẹ́gẹ́dì làhálàkùn tó fúnlẹ̀ hàn àlọ́ ní ẹyẹ mú mi ní ẹbẹ̀rù Ọlọ́run kẹsì máa wo tẹ́ntọ́jú pamọ́dọ̀là ìtọ́jú pamọ́ kan lè tí mi ń pè sí i ẹ̀tọ́lọ́run bá fi sí lọ́kàn kò ṣe ẹ̀tọ́lọ́run bá fi sí lọ́kàn náà lábàṣà ṣùgbọ́n ṣéwù lówó kọ́ léwu ẹ̀ríṣẹ́ yìí ẹni tí ò sì ní ìsìn àǹfààní tí wọ́n láti ṣe lọ́jọ́ iwájú tó pé ṣé tá a fẹ́ ṣe bẹ́ẹ̀ pọ̀ fúláàtì mẹ́rin ló wà nílé ṣéwù yẹn fúláàtì kan pé ní aṣèdójúkọ báyìí ní ìsìn náà fúláàtì kan aṣèdójúkọ tá a ṣe bá nídìí fúláàtì yẹn láti parí afẹ́ of 20 million ṣùgbọ́n ìrìn àjò ẹgbẹ̀rún ọdún ó bẹ̀rẹ̀ pẹ̀lú gbígbé ẹsẹ̀ kan síwájú ni lókè yẹn ní rúùfù ilé iṣẹ́ yẹn gbogbo rúùfù yẹn ló ti bàjẹ́ tẹ́kùn tó bá rọ̀ ó dàbí wọnú ilé àwọn kan náà ń tún ṣe tó àfi jí ó ti wá dìdàkudà tí wọ́n bá ṣe dókè náà á sì ṣe odidi rúùfù ilé yẹn ọ̀nà sì jìn ọlọ́run kọ́ lọ́wọ́ sí gbogbo àwọn atábádá sí gbígbàdúrà tí ẹ̀ máa ń rí tí ẹ̀ fi máa bèrè pé àìwá bì ìjà àṣẹ ilé tẹ̀ ń kọ́ rẹ̀ tó ẹja tó dáwọ́ sí ẹja tó fi lé ẹ̀kọ́ ẹja tó fi lé ẹ̀kùn owó rẹ̀ fi ṣe é ó bá kọ̀ fún wa alákàrà máa ń nẹ́bí.